dákun kò ṣe fi dìgì. Bàbá fi dé nìyàn a kò sí yọnu. Ẹ̀bẹ̀ mo ń bẹ̀ ẹ sátìrà mọ́ni. Má fi dé mi, má fi dọ́mọ mi. Owó alátakùn kò ṣe fi dìgì. Bàbá fi dé nìyàn a kò sí yọnu. Ẹ̀bẹ̀ mo ń bẹ̀ ẹ sátìrà mọ́ni. Má fi dé mi, má fi dọ́mọ mi. Má fi dé wá, má fi dọ́mọ wá. Subhanaka ya Allah. Subhanaka ya Hannan. Subhanaka ya Mannanu. Subhanaka ya Sultanu. Subhanaka ya tó jásí pé òun nìkan náà ni ó máa bẹ táyé ò bá bẹ mọ́. Subhanaka ya Hannan. Mímọ́ Ọlọ́run ọba tí ń bẹ kó o tó máa bẹ ń bẹ kí n tó máa bẹ yóò máa bẹ bó o bá bẹ mọ́ bí n bá bẹ mọ́. Subhanaka ya Mannan. Tí tóbi Ọlọ́run ọba tí ò bímọ tí ń fúnni lọ́mọ tí tóbi Ọlọ́run ọba tó jásí pé òun nìkan náà ni kò pé méjì. Títóbi Ọlọ́run ọba tó dá sánmà pẹ̀lú agbára rẹ̀, ó dá ilẹ̀ pẹ̀lú àṣẹ rẹ̀, ó dá ọkùnrin pẹ̀lú àṣẹ rẹ̀, ó dá obìnrin pẹ̀lú àṣẹ. Subhanaka ya Mannan. Subhanaka ya Sultan. Àfihàn kí Ọlọ́run ọba alápọ̀nlé, ọba tó mọ́ kànga. Òun náà la máa wá rírí fún, òun náà la máa kí, òun náà la máa sin alẹ́ nìkankan. Ẹ̀jẹ̀ ni Allahu Akbaru. Alékún ìkẹ́ Ọlọ́run ọba àti igi Ọlọ́run kó lọ bá Ànábì wa Muhammad. Allahumma salli. Allahumma salli ala sayyidina Muhammadin sallallahu alayhi wa sallam wa ala ali sayyidina Muhammadin. Ànábì tí ó lọ́gà. Wa ala ali sayyidina Muhammadin. Àsàlátù tó ń ṣe yẹn ọ̀rọ̀ authentic ó fẹsẹ̀ rí lẹ̀. Wa barik ala sayyidina Muhammadin. Àfọ̀lùbáríkà nínú Ọlọ́run ọba fúnra wa dákọ̀ Ọlọ́run sànú àwa náà. Ali sayyidina Muhammadin sallallahu alayhi wa sallam kama barakta ala sayyidina Ibrahim wa ala ali sayyidina Ibrahim fil alamin innaka hamidum majid. Kullu ma sallallahu alayhi wa sallam. Ẹjẹ́ àtúnwílẹ̀ kan sí. Sallallahu alayhi wa sallam. Ẹni tí ó bá dá fún kalákó ní sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Kò sí ìta fẹ́ sọ fúnra wa lénìí tó kọjá nǹkan ẹyọkan tó sọnù lára rẹ, ó sọnù lára mi, ó
sọnù lára wa tá ń pera wa ní mùsùlùmí kí ni nǹkan náà àmàrírí alukurani mọ́. Allah. alukurani tẹ́rí yẹn agbára tí ń bẹ́ẹ̀ kò ló ń kà. alukurani tẹ́rí yẹn àmì ọlọ́wọ́n ọba tí ń bẹ́ẹ̀ kò ló ń kà. tó bá jásí wípé o mọ rírì alukurani ni àbó o mọ rírì agbára tí ń bẹ́ẹ̀ ní ìdààmú tí ń ṣe é yẹn tó ń dààmú káàkiri lọ́tún ó ń dààmú lọ́sì ó ń dààmú níwájú ó ń dààmú lẹ́yìn ó tó bá mọ̀ pé kùránì tóbi ni ó ní dààmú mọ́. Allahu akbar. nínú agbára tí ń bẹ́nu alukurani nínú àṣẹ àmì tí ń bẹ́nu alukurani máa sọ̀kan fún ẹ̀ ń bẹ̀ ìwọ tó lógun ogun ayé tó ní ayé ní ṣe é ẹnìkan ní ṣe é wọ́n ń dìtẹ̀ mẹ́ ẹni gbogbo tí wàá fi borí bẹ́nu kurani. Allahu akbar. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. nígbà tí nàmúrúsù ń bẹ ní ayé ànábì wa Ibrahim ní ń bẹ alágbára ni nàmúrúsù alágbára ni ọba ìlú ni aláṣẹ ni ológun ni olóòṣà ni ẹlẹ́bọ ni. Allahu akbar. ọwọ́ náà ànábì wa Ibrahim Alayhi salatu wassalam. òun náà ń ṣe alayhi salatu wassalam. ọlọ́wọ́ ọba náà ànábì wa Ibrahim òun náà ń ṣe iṣẹ́ tó já sí pé kì í ṣàdédé rányàn iṣẹ́ tó já sí pé iṣẹ́ tó lágbára iṣẹ́ tí máa ń rán àwọn àkàndé èèyàn ọlọ́run fi rán ànábì wa Ibrahim alayhi salatu wassalam. iṣẹ́ yìí ni nàmúrúsù rí orí àmì ọlọ́run ọba lára Ibrahim kò wá gbà fún Allah. orí agbára ọlọ́run ọba lára Ibrahim kò gbà fún ó wá rí pé Ibrahim yìí yóò máa bà tèmi jẹ́ bí ṣe ń bá a lọ yìí yóò pa ọ́ lára mi bí ṣe ń bá a lọ yìí ìní lóko mọ́ bí ṣe ń bá a lọ yìí ìní níyì mọ́ ó ní tá a ṣe fún náà ni pé ẹjẹ́ á mú wọn wá ṣe bẹ́ẹ̀ nàmúrúsù àti àwọn ọmọ ogun ẹ̀ wọ́n gbé ànábì wa Ibrahim alayhi salatu wassalam. wọ́n wá dá iná kalẹ̀ iná tó já sí pé ó lè jó gbogbo dídí ìlú kan wọ́n ń dá fún ànábì wa Ibrahim. Qulna ya naru kuni bardan wa salaman ala Ibrahim. wọ́n dá iná kalẹ̀ fún ànábì wa Ibrahim. Alayhi salatu wassalam. nàmúrúsù àtàwọn ẹ̀ńtọ́rẹ̀ igi ẹ̀ òun àtàwọn ọmọ ogun ẹ̀ wọ́n dá iná òní kalẹ̀ fún Ibrahim iná tó tóbi. Ya naru kuni bardan wa salaman ala Ibrahim. nígbà tí Ibrahim náà ní torí iná tí ń jó ẹ̀rù ń ba Ibrahim náà pé yẹ ó tán lẹ́nìí ẹ̀rù bá pé ṣé iná náà ni wọ́n dá fún odidi èèyàn kan báyìí. Allahu akbar. wọ́n wá sọ Ibrahim sínú iná náà. Qulna ya naru kuni bardan wọ́n sọ ànábì wa Ibrahim sínú iná. Allahu akbar. Ibrahim. ìgbà tí wọ́n sọ Ibrahim sínú iná yẹn Alayhi salatu wassalam. bí ṣe ń wọnú iná yẹn lọ́lọ́run ní rẹ̀ náà ọlọ́run wọn bá iná sọ̀rọ̀. Qulna ya naru kuni bardan wa salaman ala Ibrahim. ọlọ́run ní rẹ̀ náà Qulna ya naru kuni. ìrẹ̀ náà máa tutù kulna ya naru kuni baridan máa tutù wa salama ala Ibrahim ní tutù tọ́lá Ala Ibrahim. máa tutù má Ibrahim lára. àwọn tó ju Ibrahim sínú náà wọ́n á retí kó mọ sọ pé yé oró Allah. àgbákò òfò Ibrahim wá ìyàn sọ́tún ìyàn sósì ìyàn síwájú ìyàn sẹ́yìn nínú iná tó ti ń jó gidi. Ya naru
Ibrahim tí wọ́n retí pé kí tiẹ̀ bàjẹ́ ìwà ń dunnú nínú náà. Allah. Inú rẹ̀ wá ń dùn ọkàn rẹ̀ wá balẹ̀ nítorí wọ́n ń yọ̀ sí. Allah akbar. Ọlọ́run ní rẹ̀ náà máa tutù má Ibrahim lára. Baridan wa salaman. wa salaman. Ibọ̀ wá ní tutù tó já sí pé tutù tọ́látọ́lá. Allahu akbar. Tí kóòdì bá pọ̀ jù tóòtù bá pọ̀ jù yóò fa kóòdì yóò máa ka hàn tutù tàlàáfíà kò má màlá. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún Ibrahim bàbá. Àbí? Na'am. Baridan wa salaman ala Ibrahim. Ọlọ́run bá ṣe sọ lẹ́ẹ̀kan náà iná òun sì tutù lẹ́ẹ̀kan náà má Ibrahim lára. Ó wí dáadáa. Baridan wa salaman ala Ibrahim. Gbogbo ìwọ tí wọ́n ti dá iná fún nínú ilé yín láàrin ọ̀rẹ́ láàrin mọ̀lẹ́bí. Baridan. Gbogbo iná tí wọ́n dá fún ẹgbẹ́ kó sínú náà àgbákò Ọlọ́run máa yọ ẹ́ mbẹ̀. Gbogbo iná táwọn ọ̀tá dá fún ẹ lórí ayé rẹ pé kó má lákòjọ́ Ọlọ́run máa yọ ẹ́ mbẹ̀. Gbogbo iná táwọn ọ̀tá dá fún ẹ ní kọ̀ọ̀kọ̀ ní gbangba lẹ́yìn tó mọ̀ pé iná ni àtẹ̀yí tó mọ̀ láti wákẹ́ àti ìlọ gbogbo tí bá ń jẹ́ iná oró iná ayé iná àgbákò yóò Ọlọ́run máa gbé ẹ lọ́kọ́ mbẹ̀. Wa salaman ala Ibrahim. Ọlọ́run máa yọ ẹ́ kúrò nínú oró. Ọlọ́run máa yọ ẹ́ kúrò lọ́wọ́ àwọn ọ̀tá. Àmín. Ọlọ́run máa yọ ẹ́ kúrò lọ́wọ́ àwọn abatẹnijẹ́. Àmín. Ọlọ́run máa yọ ẹ́ kúrò lọ́wọ́ àwọn tí máa ń jẹ́ kí ẹ̀dá ó sórí ibú láyé. Àmín. Gbogbo ìtàn wá ṣe yìí àti Nàmúrúsù ni àtàwọn ọmọ ogun ẹni wà ẹ́. Wa aradu bihi kaida. Gbogbo ète àbòsí agbára tí wọ́n fẹ́ lò lórí Ibrahim. Wa aradu bihi kaida. Wọ́n ṣe dédé tó tí wọ́n ṣògùn tó máa bọ̀ wá fà yìí. Fajalnahumul akhsarin. Àtòun àtètè wọ́n ṣòfò wọ́n pòfo wọn gẹ́ẹ̀tì Ibrahim ọ̀tá rẹ̀ ò ní gẹ́ẹ̀tì rẹ̀. Àmín. Gbogbo àwọn tí wọ́n ń dáná fún ẹni kọ̀rọ̀ ní gbangba lágbára Ọlọ́run Wa aradu bihi kaida. lágbára Ọlọ́run ètè ọ̀tá ò ní ṣẹlẹ̀ ẹ lórí. Àmín. lágbára Ọlọ́run ìmọ̀ràn ọ̀tá ò ní ṣẹlẹ̀ ẹ lórí. Àmín. ṣó ti wá rí pé ní Kùránì agbára bẹ́ẹ̀ Allah. ọba tó ní kí iná tutù fún Ibrahim ọba àwọn kò má tí ì kú Allah. kò sì ní kú Allah. alààyè ní kò ní dòkú Allah. tó o bá ti ní ṣòro mú tẹ̀sùbá rẹ gbáge rẹ mú tẹ̀ rẹ bọ́lọ́wọ́n ọba rẹ sọ̀rọ̀. Allah. Gbogbo ìwọ tó ń tọ́ tí mo sọ lẹ́nìí ọlá Al-Qur'an lọ́dọ̀ Ọlọ́run ọlá àṣẹ tí ọba mi ń lò níjọ́ kìíní àná nígbà tí wọ́n sọ Ibrahim sínú iná lágbára Ọlọ́run gbogbo inú ogun tó bá wà inú ogun tó wà yẹn Ọlọ́run máa yọ ẹ́ kó mbẹ́. Àmín. ó lọ káàkiri wọ́n ní ègún ní bẹ́ńjà ipe ègún ìdílé ní tiẹ̀ gbogbo tí bá ń jẹ́ ègún ìdílé tó fi lákòjọ ègún ìdílé tó fi dẹ́nì kórìíra ègún ìdílé tó fi bẹ́gbẹ́ pé ègún ìdílé tó fi bá gbà wọ́n Ọlọ́run máa gbé borí ẹ̀. Àmín. Owó aláǹtakùn kò ṣeé fi dìgì. Bàbá fi dé nìyàn a kò sí yọnu. Ẹ̀bẹ̀ mo ń bẹ̀ ẹ sátìrà mọ́nì. Má fi dé mi, má fi dọ́mọ́ mi. Owó aláǹtakùn kò ṣeé fi dìgì. Bàbá fi dé nìyàn a kò sí yọnu. Ẹ̀bẹ̀ mo ń bẹ̀ ẹ sátìrà mọ́nì. Má fi dé mi, má fi dọ́mọ́ mi. Má fi dé wá, má fi dọ́mọ́ wá. Má fi dé wá, má fi dọ́mọ́ wá. Má fi dé wá, má fi dọ́kọ́ wá. Má fi dé wá, má fi dọ́kọ́ wá. Má fi dé wá, má fi dáyà wá. Má fi dé wá, má fi dáyà wá. Má fi dé wá, má fi dẹ̀bi àwa. Má fi dé wá, má fi dẹ̀bi àwa. Má fi dé wá, má fi dẹ̀ṣẹ̀ àwa. Má fi dé wá, má fi dẹ̀ṣẹ̀ àwa. Owó aláǹtakùn kò ṣe fi dìgì. Bàbá fi dé nìyàn a kò sí yọnu. Ẹ̀bẹ̀ mo ń bẹ̀ ẹ sátìrà mọ́nì. Má fi dé mi, má fi dẹ̀bi
wala